Ìṣẹ̀ǹbáyé onímọ̀ rán wa létí àwọn ìṣe wa nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé a ti ń gbàgbé lọ́kọ̀ọ̀kan èjèèjì, àmọ́ ètò yìí ó rán wa létí, ó sì ń jẹ́ ká mọ pàápàá ohun tẹ́lẹ̀dùmarè tó fi jíǹkí wa nílẹ̀ káàárọ̀ oòjíire. Lónìí, ìrara iṣẹ́ ìṣẹ̀ǹbáyé eléyìí tí adélé ayé bá tó sì jẹ́ iṣẹ́ pàtàkì nílẹ̀ Yorùbá, òun náà ni a fẹ́ mọ̀ nípa rẹ̀. Wọ́n tò nílẹ̀ Yorùbá, òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kí ni iṣẹ́ ọ̀hún tí mò ń láǹfààní láti sọ? Òun náà ni iṣẹ́ alágbẹ̀dẹ. Iṣẹ́ alágbẹ̀dẹ òun ni a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ fún tòní. Mo ti wà nílé arọ́ báyìí, mo sì mọ̀ wípé ẹ̀yin náà ti mọ̀ pé mo ti ní àlejò. Ẹ kú dédé ìwòyí, ẹ kú iṣẹ́ o. Ẹ káàbọ̀. Bá a bá bi ni, kí lorúkọ yín? Ọláifá Abideen lorúkọ mi. Ọláifá Abideen. Abideen. Ọláifá Abideen. Iṣẹ́ alágbẹ̀dẹ lẹ̀ ń ṣe, torí bẹ́ẹ̀ la ti bá yín. Bẹ́ẹ̀. Ẹ bá ń sọ̀rọ̀ sókè dáadáa káwọn èèyàn wá nínú ilé kan lè bá a láǹfààní láti gbọ́ yín. Iṣẹ́ alágbẹ̀dẹ lẹ̀ ń ṣe. Iṣẹ́ alágbẹ̀dẹ ni mò ń ṣe. Ẹ ṣeun. Iṣẹ́ alágbẹ̀dẹ tẹ̀ ń ṣe yìí, ṣé ẹ lọ kọ́ ni àbí ó jẹ́ iṣẹ́ tẹ́ ẹ jogún bá lọ́dọ̀ àwọn tó bí yín? Mo lọ kọ́ ni. Èmi náà ni àkọ́kọ́ alágbẹ̀dẹ nínú ilé, nínú fámìlì bàbá mi. Kì í ṣe wípé bóyá bàbá yín ti ń ṣàgbẹ̀dẹ tẹ́lẹ̀. Bàbá mi ò ṣàgbẹ̀dẹ rí. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ kọ́ ni. Mo lọ kọ́ sí àgbẹ̀dẹ. Ta ló sọ pé kẹ́ ẹ lọ kọ́ sí àgbẹ̀dẹ? Ṣé bàbá yín ni àbí màmá yín, àbẹ́gbọ́n bàbá yín, àbábúrò màmá yín? Bàbá tó bí bàbá mi ló ní ló wù òun láti kọ́ pé kí n lọ kọ́. Bàbá tó bí bàbá yín ló fi mí síbẹ̀ pé kí n lọ kọ́ sí àgbẹ̀dẹ. Iṣẹ́ àgbẹ̀dẹ tí bàbá yín ní kẹ́ ẹ lọ kọ́ yìí, ṣé kò mọ́ dàbí nǹkan lára yín wípé tí ẹ bá ṣe pé bàbá yìí tó fi mí síbi iṣẹ́ alágbẹ̀dẹ, iṣẹ́ yìí ò wù mí bí tí wù tí mọ̀? Mo rò bẹ́ẹ̀ torí ìgbà mo kọ́ṣẹ́ tán, mo fi bí àkókò kan kó ń bẹ pé ìṣiṣẹ́ mọ́. Kí ló fà á? Bí àwọn ọ̀rẹ́ tá à ń jọ ń kóra wá kí náà ni iṣẹ́ arúgbó ni ọlọ́kọ́. Ṣùgbọ́n àtọ́ sáyà bí kí n sá mọ́ èmi náà sá ń kiri kí gbogbo ibi tí màá ti ń débi ká lọ yẹ nǹkan wò pé kí n mo tún lè ṣe, àfi kọ́ lọ kọ́ṣẹ́ iṣẹ́ tí bàbá rẹ̀ ní kó o ṣe, àfi kọ́kọ́ lọ ṣiṣẹ́ náà kó tó ṣiṣẹ́ mi. Èmi náà fi wá padà sídìí rẹ̀. Ẹ kọ́kọ́ ń wò pé wọ́n ní iṣẹ́ arúgbó ni pé iṣẹ́ ẹjọ́ ni èló ni wọ́n pa ń bẹ̀. So náà ni tí mo rí ń bẹ tí mo fi sá náà. Ó di ọdún mẹ́rin. Ọdún mẹ́rin mo fi kọ́. Láti ìgbà tẹ́ ẹ ti wá kọ́ òun, tẹ́ ẹ ti kú òun bẹ́ẹ̀, tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, ó ti tó ọdún mélòó? Tí n bá ní síbẹ̀ ó ti tó bí ọdún mẹ́rìndínlógún báyìí. Ọdún mẹ́rìndínlógún, 16 years nù. Bẹ́ẹ̀ni. Tẹ́ ẹ ti ń ṣiṣẹ́ àgbẹ̀dẹ yìí. Tí mo ti ń dáṣẹ́ sí fúnra mi ń bì. Tẹ́ ẹ ti ń dáṣẹ́ sí fúnra yín. Wọ́n máa ń sọ kinní kan gẹ́gẹ́ bí iṣẹ́ àgbẹ̀dẹ bó ṣe jẹ́ iṣẹ́ ìṣẹ̀ǹbáyé tó jẹ́ pé iṣẹ́ àjogúnbá nílẹ̀ Yorùbá ni. Ó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ni ò ṣiṣẹ́ ọ̀hún mọ́ lákòókò tá a wà yìí. Wọ́n ní béèyàn ó bá ṣàgbẹ̀dẹ pé yóò ní àwọn nǹkan kan tí máa ń ṣe. Béèyàn ó bá ṣàgbẹ̀dẹ bóyá yóò mọ bọ̀gún ni o, bóyá yóò jẹ́ nìkan tí yóò mọ ṣe àwọn nǹkan kan tó jẹ́ ìlànà ìbílẹ̀ tó jọmọ́ṣẹ́ ọ̀hún. Ṣé bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọwọ́ tíyẹn bá fi múṣẹ́ tiẹ̀ ni. Ọwọ́ tíyẹn bá fi múṣẹ́ tiẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe á wò ó. Torí pé nígbà tèmi ti bẹ̀rẹ̀ iṣẹ́ mi ń bì, gẹ́gẹ́ bí tí tèmi ń lò, èmi ò lè ṣe kí n má kírun. Alágbẹ̀dẹ ò sì lè ṣe kó má mu ẹmu. Ìgbà tèmi ti wá mọ̀ pé tíyẹn bá ti fẹmu kánú, ó ti di gèfèrí pé kò ní run mọ́nù. Èmi ò fẹnu kẹmu láti ìgbà mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ mi, ṣùgbọ́n nígbà tí mò ń kọ́ṣẹ́ lọ táà tí ìdá kan mọ̀ á mú. So gbogbo tó jọ mọ́ à ń fi nǹkan sára òkúta ni, à ń tepo ni, à ń pajá ni, ìbọn ṣe rí. So èmi mú tèmi nílànà tí ó yàtọ̀ sí ti àyòkù. So bó ṣá ṣe rí náà tí mo rí tèmi ò fi. A jẹ́ wípé kò pọn dandan kéèyàn ó pajá bọ̀gún, kéèyàn ó ṣe àwọn nǹkan kan, mú nǹkan kan kó tó di pé yóò ṣiṣẹ́ àgbẹ̀dẹ. Kò pọn dandan, kò ní dandan nú, ṣùgbọ́n ẹni tó bá wù lè ṣe. Wọ́n ní àwọn nǹkan kan wà ní ilé arọ́ tí máa ń dàbí òfin. Wọ́n ló lófin. Ẹ mọ̀ pé béèyàn bá dé ibì kan tó ti ń ṣiṣẹ́ kan ní ìsìn, wọ́n á ní ẹ bọ́ bàtà lẹ̀ ní ẹnu ọ̀nà o. Wọ́n á ní béèyàn ò gbọdọ̀ kọjá bí o. Ábíbílì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ó ní ìlànà, ó lófin tí wọ́n máa fi ṣiṣẹ́ àgbẹ̀dẹ náà? Ó ní ìlànà, ó sì lófin.
alágbẹ̀dẹ ò gbọdọ̀ jalè. Alágbẹ̀dẹ ò gbọdọ̀ jalè. Bẹ́ẹ̀ ni. Tí alágbẹ̀dẹ bá sì wọbì kan tí Ṣàngó bá ń jà níbẹ̀, tí wọ́n bá rán Ṣàngó síyàn ńbẹ̀, Ṣàngó ò ní pẹ́ tálágbẹ̀dẹ bá ń bẹ ńbẹ̀ o. Tíyàn bá lọ jalè níbì kan tó bá sá wọnú àgbẹ̀dẹ, Ṣàngó ò lè pa ńbẹ̀. So ara àwọn nǹkan tó wà ńbẹ̀ náà nù. Ní tí yóò sì tún gbọdọ̀ ṣe, èèyàn gbọdọ̀ ṣèké nídìí iṣẹ́ yìí. Èèyàn gbọdọ̀ ṣèké, kò gbọdọ̀ mọ́ dalẹ̀, kò yíyàn jọjọ́ rẹ̀, kíyàn mọ́ bóbin ara ẹni sùn. Iṣẹ́ wa yóò fara mọ́. Torí bí iṣẹ́ ògùn náà ni, àtọdẹ àti àwa nǹkan kan náà ni á. A gbọdọ̀ jọ bára ìyàwó ara wa sùn. Wọn sì gbọdọ̀ dalẹ̀, Mo sì gbọdọ̀ jalè, a sì gbọdọ̀ jalè. Gbogbo ìgbà nínú mi máa ń dùn. Torí pé n ò lè dé bí ìkébi ọ̀pá mi. So níbẹ̀ náà mo ti ń gbọ́ bùkátà lérí àwọn ìyàwó mi àtàwọn ọmọ mi. So kò sígbà tí inú mi è dùn, àfi tí n bá débì kí n jókòó lókù. Kódà bí mo lọ ibì kan, wọ́n máa ń gbéṣẹ́ lẹ̀ dé mi tí mo tún kówó lẹ̀ pé kó sá bàá ṣe. Kò sígbà tí inú mi è sáà dùn sá. Iṣẹ́ àgbẹ̀dẹ ò ní iṣẹ́ tí ó jẹ́ iṣẹ́ ìṣẹ̀ǹbáyé eléyìí tí à ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn fún tòní. Mo sì mọ̀ wípé láì fi ọ̀pá pọ̀ lọ̀pọ̀lọpọ̀ péjò, láì fi òróró fọ̀hùn, àwa náà ti mọ̀ wípé iṣẹ́ àgbẹ̀dẹ ara iṣẹ́ ìṣẹ̀ǹbáyé tó sì lówó lórí, tó níye lórí ni. Kò sí ní tí ẹni tí ń ṣiṣẹ́ ìgbàlódé ń ṣe tẹ́ni tí ń ṣiṣẹ́ àgbẹ̀dẹ náà tí ò lè rí gbèsè. Iṣẹ́ àgbẹ̀dẹ yìí yóò ní àwọn irinṣẹ́ tẹ́ pò papọ̀, tẹ́ mú papọ̀, tẹ́ fi ń ṣiṣẹ́ àgbẹ̀dẹ ọ̀hún. A fẹ́ mọ̀ nípa àwọn irinṣẹ́ tẹ́ máa ń lò. Ohun tó kọ́kọ́ jẹ́ irinṣẹ́ tó jẹ́ kókó, tó jẹ́ bàbá irinṣẹ́ ní ilé arọ́. A rí pa rí Ògún. Lọ́dọ̀ Ògún lákàyè ọ̀sìn mọ́lẹ̀. Irinṣẹ́ alágbẹ̀dẹ ni. A wá gbé ìyàwó tì lẹ́gbẹ̀ẹ́. Tá a bá ní irin tó tóbi, tó ẹ́fì. Bó la ṣe wá rógùn sáǹtà ni. Méta, àmọ́ wà á lọ ni. Inú igbó là mọ́ wà á lọ. Níbi tó sì wù tí mọ́ wà, kì í sókúta mí ń bẹ, tó rẹ́sà ni. Kì í sínú omi, orí ilẹ̀ náà pápá ní mọ́ wà. Níbi a bá ti rógùn, a lè rókúta mí ń bẹ kọjá rẹ̀. Ibẹ̀ lálágbẹ̀dẹ tí lọ́ mọ́ gbé. Ó ní nǹkan kan tó ń pè lógùn. Ó ní tí wọ́n ń pè lógùn. Ọlọ́run ló dógùn lọ́tọ̀. Ọ̀tọ̀ làpáta, ọ̀tọ̀ yangi, ọ̀tọ̀ lògún. Ọ̀tọ̀ làpáta, ọ̀tọ̀ yangi, ọ̀tọ̀ lògún. Ọlọ́run dán lọ́tọ̀ọ̀tọ̀ ní kò papọ̀ mọ́ra wọn. Iṣẹ́ tógùn lè ṣe àpáta ò lè ṣe. Torí tá a bá gbé irin sórí òkúta àpáta, a gbọ́dọ̀ lu irin lẹ́ẹ̀mejì lórí ọ̀sán ni. Ṣùgbọ́n Ògún, ẹ̀mí kan ò lógbó. Ẹ̀mí kan ò lè lògbògbò. Ẹ̀mí tó bá lògbògbò, Ọlọ́run ló mọ iye ọdún tó lò láyé. Kò sí alágbẹ̀dẹ tó lè lògbògbò. A lè lògbògbò lágbẹ̀dẹ. Bẹ́ẹ̀ náà ni ìyá owú. Alágbẹ̀dẹ kan ò lè lò yó owú gbó. Èwo náà ń pè ní ìyá owú? Ìyá owú la gbé tì lára Ògún. Ìyá owú nù. Ṣé Ògún rè? Ògún rè. Ògún gangan nù. Ìyá owú ló wà nídìí rẹ̀. Ìyá alágbẹ̀dẹ kan ò lè lògbó bá. Ṣé ẹ ní bá mọ́ ọmọ owú káwọn èèyàn ní láǹfààní láti rẹ̀? Ṣé o ti kọ̀ fèsì báyìí? Ìyá owú rè. Ìyá owú rè. Ìyá owú rè. Ìyá owú rè. Alágbẹ̀dẹ kan ò lè lògbó. Eléyìí ìbò lẹ̀ tí máa ń rí mu. Àwọn àgbẹ̀dẹ náà ni máa ń rọ òun náà. Àwọn àgbẹ̀dẹ náà ni máa ń rọ. Alágbẹ̀dẹ kan ni máa ń rọ. Ìwà ṣe ẹnìkan ní máa dárọ ni. Ìṣe ẹnìkan ní máa dárọ. Wọ́n pọ̀ mí ẹ tí í ṣe kìkì rẹ̀ làwọn máa ń ṣe. A wà lọ bẹ̀ wọ́n, tá a bá ti lọ́mọ tó fẹ́ fírì láwà lọ ṣe fún wa. Àwa náà máa fowó rà lọ́wọ́ wọn. Lọ́wọ́ wọn ni àwọn yún nǹkan táwọn ń ṣe ń tiẹ̀ nù. Ògún ò ní ó wà ń bì. Ògún nù níwájú. Níwájú yìí. Bẹ́ẹ̀ ni. Òun tún yàtọ̀ sápáta. Bàbá àpáta gangan nù. Kò sókúta tó tún rí ibi rẹ̀ mọ́. Bí èèyàn bá fẹ́ ṣe iṣẹ́ àgbẹ̀dẹ, yóò kọ́kọ́ lọ wá Ògún. Nígbà bá kọ́ṣẹ́ tán, tá a ti rí dájú pé lè ó ṣiṣẹ́ yìí, làwa sọ fún pé ìtọ́kànnà irinṣẹ́ rẹ̀ náà ni kọ́kọ́ wá Ògún. Yóò wá lọ. Yóò wá lọ. Tí ó bá wá rí àwa tá a jẹ́ àgbà àgbẹ̀dẹ náà láàbà wà. Tá a wà lọ bí tá a ti máa ń rí. Láwa lọ gbé ń bẹ̀. Tá a bá ti rí ibi tí ó fẹ́ ṣe ibùsọ̀ rẹ̀ sí, láwa lọ gbé. Láwa bá gbé kalẹ̀ mọ́. Kí ni a máa ń pè lè? Ṣélè.
àkànmọ́lẹ̀ ni. àkànmọ́lẹ̀ alágbẹ̀dẹ. àkànmọ́lẹ̀ alágbẹ̀dẹ. èyí tí ń yọ náà nǹkan. eléyìí ni àrò leléyìí. ṣùgbọ́n kinní kan wá ń bẹ inú rẹ̀ tá a kì bọ̀ èyí ò ní àwà onímúná síta bá wọn. bẹ́ẹ̀ ni. eléyìí nǹkan èyí tẹ̀ ń ṣe fìfì látàárọ̀ yìí. ẹwìrì leléyìí. ẹwìrì náà máa ń pè é. ẹwìrì ní nílẹ̀ Yorùbá. ẹwìrì. eléyìí náà ẹ máa ń rà ní o. èmi àá máa ṣe fúnra wa ni ẹni bá máa ń pa rẹ̀ máa ń ta lórí igbá ṣùgbọ́n àwa máa ṣe fúnra wa ti a máa ṣe fúnra. iṣẹ́ ìṣẹ̀ǹbáyé iṣẹ́ tó yẹ kí gbogbo wa ká mú lọ́kùnkúndùn ni ká sì mọ̀ wípé Elédùmarè jíǹkí wa nílẹ̀ Yorùbá ká má fọwọ́ ara wa ká má fi ta àwọn oore Elédùmarè fi jíǹkí wa nílẹ̀ Yorùbá ká má fi ta dànù. lágbára lọ́wọ́ Elédùmarè á tún máa pàdé nígbà míì nígbà tá a bá tún mú ọ̀tun nílẹ̀ Yorùbá wá ní tó jẹ́ ìṣẹ̀ǹbáyé àdáyébá tá a bá tún mú wá sójú móhùnmáwòrán yín títí dìgbà náà Akíntóbi Akínpẹ̀lú MC Love ló kọ mi á pàdé nígbà míì. MC Love TV.